Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olólùfẹ́ wa wọ́n, alátìlẹ́yìn wa, igi lẹ́yìn ọgbà wa, láàánú wa. Ọlọ́run aṣeyín lọ́ba o tí a rí èní ọjọ́ kẹta oṣù kẹta nínú oṣù mẹ́ta lọ́kan. Ògo ní fún orúkọ mímọ́ yín o, agbẹ́yìn ga fún àánú ńláńlá tí kò ṣeé fowó rà yìí o. Ọlọ́run mẹ́ta lọ́kan, ohun tó ṣe ti ara, ti ẹ̀mí àti ti ọkàn wa. Ẹ ṣé láṣẹ pé òkè gbogbo ògo kó jẹ́ ti yín torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ́wọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kẹta oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé fún ìfẹ́ inú rẹ̀, fún ìfẹ́ inú rẹ̀. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé ìfihàn orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànlá. Ìwé ìfihàn orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànlá. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára, nítorí ìwọ ni ó dá ohun gbogbo, àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí a sì dá wọn. Ìgbà tí àwọn bíbélì kíkà wà nínú ìwé Máàkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Máàkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ó sì wá sí Bethsaida, wọ́n sì mú afọ́jú kan wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó fi ọwọ́ kàn án. Ó sì mú afọ́jú náà ní ọwọ́, ó sì fà á jáde lọ sẹ́yìn ìlú. Nígbà tí ó sì tutọ́ sí i lójú, tí ó sì gbé ọwọ́ lé e, ó bi í léèrè bí ó rí ohunkóhun. Ó sì wòkè, ó wí pé, mo rí àwọn ènìyàn, wọ́n dàbí igi o, wọ́n rìn. Lẹ́yìn èyí, ó sì tún fi ọwọ́ kàn án lójú, ó sì mú kí ó wòkè, ó sì sàn, ó sì rí gbogbo ènìyàn gbangba. Ó sì rán an padà lọ sí ilé rẹ̀ wípé, má ṣe lọ sí ìlú o, kí o má sì ṣe sọ fún ẹnikẹ́ni ní ìlú wáyé. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní. Ọlọ́run dá àwọn ọ̀run àti ayé ní àtètèkọ́ṣe nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ pé ó dá ohun gbogbo fún ìfẹ́ inú rẹ̀, torí náà ó ṣàkóso ohun gbogbo. Ìdí nìyí tí ìjì àti òkun fi gbọ́ràn sí i lẹ́nu nínú ìwé Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ìkarùndínlógójì títí dé ẹsẹ̀ ìkọkànléníogójì. A dá ọ fún ìfẹ́ inú Ọlọ́run, ṣùgbọ́n kò lè ní ìfẹ́ inú kankan nígbà tí àgọ́ ara rẹ̀ bá ń ṣàìsàn. Ìwé Máàkù orí ìkẹta ẹsẹ̀ ìkíní dé ìkarùn. Jésù ń rí ọkùnrin kan tí ọwọ́ rẹ̀ rọ nínú tẹ́ḿpìlì. Ó sì lérò lọ́kàn rẹ̀ pé, ọwọ́ mi ò dá ọ láti rọ o, mo dá ọ fún àtẹ́wọ́ pípa ni. Ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ yẹn o, kò kúkú gbàdúrà tàbí kó béèrè fún ìwòsàn. Olúwa wo ọwọ́ náà sàn nítorí kò fún un ní ìfẹ́ inú rere rẹ̀. Bàbá àgbàlagbà kan wà tí ó ń wa ọkọ̀ Ford rẹ̀ nígbà tí ó dédé takú lẹ́bàá ọ̀nà. Bí ó ṣe dúró níbi ọkọ̀ náà tí ó ń wo ohun tí òun yóò ṣe láì mọ ohun tí òun yóò ṣe, ọkùnrin olówó kan wá dúró sí ẹ̀gbẹ́ rẹ̀. Ó sì bí ṣé o nílò ìrànlọ́wọ́ bí? Ọkùnrin olówó náà jáde kúrò nínú ọkọ̀ rẹ̀, ó sì ṣí ọkọ̀ tí ó bàjẹ́ náà. Ó fi ọwọ́ kan àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan, ó sì gbìyànjú láti taná sí ọkọ̀ náà. Lójú ẹsẹ̀, ọkọ̀ náà ṣiṣẹ́ pẹ̀lú ìyàlẹ́nu. Bàbá àgbàlagbà náà yí padà sí ọkùnrin olówó náà. Ó béèrè, kí ló ṣe tí o fi dúró láti ràn mí lọ́wọ́? Ọkùnrin olówó náà fèsì, orúkọ mi ni Henry Ford. Mo ṣe ọkọ̀ náà láti sáré, kì í ṣe láti dá ọ dúró ní ẹ̀bá ọ̀nà. Olùfẹ́, ẹni tí ó dá ọ ó kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò sì bá àwọn ohun tí kò fi ògo fún un láyé rẹ wí ní orúkọ Jésù. Àmín. Nígbà tí ohun kan kò bá wà tí kò wá bí Ọlọ́run ṣe dá láti wà, kò fún un ní ìfẹ́ inú rere inú rẹ̀ ni o. Tí ẹ̀ka ayé rẹ kankan bá wà tí kò fi èrèdí Ọlọ́run wọ̀n, dípò kí o máa ṣàròyé, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run lé lórí. Ọlọ́run yóò ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ràn ìfẹ́ rẹ̀. Nígbà tí o bá sì dúró lórí ìfẹ́ rẹ̀ nípa ohunkóhun, nǹkan náà gbọ́dọ̀ wà ní ìbámu láti fún un ní ìfẹ́ inú rere rẹ̀.
ìwé Éfésù orí ìkíní ẹsẹ̀ ìkọkànlá. Nínú bíbélì kíkà tòní nínú bíbélì kíkà wa tòní, ọkùnrin afọ́jú kan ni a gbé wá sọ́dọ̀ Jésù mú un jáde kúrò ní àárín ìlú, ó sì tutọ́ sí lójú, ó sì gbé ọwọ́ rẹ̀ lé. Nígbà tí ó bi ọkùnrin afọ́jú náà bóyá ó rí ohunkóhun, ọkùnrin náà wí pé, mo rí àwọn ènìyàn tó dàbí igi tó ń rìn. Bí ó tilẹ̀ jẹ́ pé ó lè ríran nísinsìnyí, ojú rẹ̀ kò tíì ṣiṣẹ́ dáradára. Jésù kò sì fi sílẹ̀ kí ó máa lo ojú náà bẹ́ẹ̀. Ó tún gbé ọwọ́ lé, ó sì ríran kedere. Ọlọ́run fẹ́ kí gbogbo ẹ̀yà ara rẹ kí ó máa ṣiṣẹ́ dáradára. Kò sí ohun mìíràn tí yóò fún ní ìfẹ́ inú rere rẹ̀ ju èyí lọ o. Kókó àdúrà: Olúwa, jọ̀wọ́ yí ayé mi padà kí ohun gbogbo tó ní í ṣe pẹ̀lú mi lè fún ọ ní ìfẹ́ inú rere rẹ ní orúkọ Jésù. Bàbá, jọ̀wọ́ yí ayé mi padà kí ohun gbogbo tí ó ní í ṣe pẹ̀lú mi kí ó lè fún ọ ní ìfẹ́ inú rere rẹ ní orúkọ Jésù. Olúwa yóò sì yí ayé wa padà ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.